Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ohun tí mo ní fún yín lónìí ni àwọn igun onídàkejì, alternating angles lédè Gẹ̀ẹ́sì. Ìbéèrè: wá igun tí a sàmì X sí nínú àwòrán ìsàlẹ̀ yìí. Àwòrán náà nìyí. A rí wípé wọ́n kọ 100 ìpele síbí. Igun yìí náà 100 ìpele. Igun yìí ni a sàmì X sí. Ẹ jẹ́ ká wo ìlà méjèèjì yìí. A rí wípé ọ̀kọ̀ọ̀kan nínú méjèèjì ló ní àmì ọfà. Èyí sọ fún wa wípé ìlà méjèèjì yìí jẹ́ ìlà oníbàámu tó ṣe pé tá a bá ń fa méjèèjì lọ, wọn ò lè forí gbára wọn láéláé. Wàyí ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a fi fẹ́ mọ iye orí X? Nǹkan tí a máa ṣe náà ni wípé a nílò àwọn ìlà oníbàámu mìíràn. A nílò àfikún sí ìlà oníbàámu yìí. Tá a bá ṣe àfikún sí báyìí, ìlà oníbàámu yìí a gbọ́dọ̀ fi ìlà oníbàámu mìíràn síbí. Kó lọ bẹ́ẹ̀. Ká tún ṣe àfikún sí ìlà oníbàámu eléyìí náà. Bẹ́ẹ̀. Wàyí, kí ni à ń pè ní igun onídàkejì? Ẹ máa wò mí. Igun yìí, ẹ jẹ́ ká pè igun yìí ní Y. Igun eléyìí náà, èyí tá a ṣẹ̀ṣẹ̀ ní yìí, igun yìí, ẹ jẹ́ ká pè ní Z. Ṣé rí igun Y àti igun Z jẹ́ igun onídàkejì síra wọn. Igun Y àti igun Z jẹ́ onídàkejì síra wọn. Bákan náà, tá a bá pe igun yìí ní P, igun ìsàlẹ̀ yìí, tá a bá pe igun yìí ní P, tá a pe igun eléyìí náà ní B. Ṣé rí igun P àti igun B, àwọn méjèèjì jẹ́ igun onídàkejì síra wọn. Wàyí ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a fi máa mọ iye orí X? Ẹ jẹ́ ká wo ìlà yìí láti B dé B. A rí pé ìlà gígùn ni. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, igun tó wà lórí ìlà gígùn ni 100 ìpele. Èyí túmọ̀ sí wípé Y àròpọ̀ 100 ìpele dọ́gba sí 100 ìpele. Láti bí lọ a lè mọ Y dọ́gba sí 100 ìpele, àyọkúrò 100 ìpele. Èyí fún wa ní Y dọ́gba sí 50 ìpele. Wàyí nígbà tá a ti mọ̀ wípé Y dọ́gba sí 50 ìpele, ó sì ti sọ fún wa wípé Y àti Z jẹ́ igun onídàkejì síra wọn. Àwọn igun onídàkejì máa ń dọ́gba síra wọn. Nígbà tí Y ti jẹ́ 50 ìpele, nítorí náà Z náà jẹ́ 50 ìpele. Nítorí pé àwọn méjèèjì jẹ́ igun onídàkejì síra wọn. Wàyí a fẹ́ mọ P. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, igun tó wà láti B títí dé B ní 100 ìpele. Nínú 100 ìpele yìí, a ti ya Z sọ́tọ̀, a ti ya P sọ́tọ̀. A ti mọ Z gẹ́gẹ́ bí 50 ìpele. Báwo la ṣe fẹ́ mọ P? A máa rí wípé P wa máa dọ́gba sí 100 ìpele, àyọkúrò Z. A sì ti mọ̀ wípé Z wa dọ́gba sí 50 ìpele. Nítorí náà P dọ́gba sí 100 ìpele, àyọkúrò 50 ìpele.
léyìí tó fún wa ní 30 ìpele. Nígbà tá a ti wá mọ p gẹ́gẹ́ bí 30 ìpele, a ti mọ̀ wípé b náà ní láti jẹ́ 30 ìpele nítorí pé p àti b jẹ́ igun onídàkejì síra wọn. Nítorí náà a sọ wípé b dọ́gba sí p dọ́gba sí 30 ìpele. Ìyẹn ni wípé b dọ́gba sí 30 ìpele. Nígbà tí b ti dọ́gba sí 30 ìpele, tí a sì rí pé ìlà gígùn ni láti b dé b, a sì ti mọ̀ wípé igun orí ìlà gígùn ní láti jẹ́ 100 ìpele. Nínú 100 ìpele yìí, a ti mọ b tó jẹ́ 30 ìpele. Báwo la ṣe wá fẹ́ mọ x? Ẹ jẹ́ ká sọ wípé b àròpọ̀ x dọ́gba sí 100 ìpele. Ayé a ti mọ b gẹ́gẹ́ bí 30. Ẹ jẹ́ ká sọ pé 30 ìpele àròpọ̀ x dọ́gba sí 100 ìpele. X dọ́gba sí 100 ìpele, àyọkúrò 30 ìpele. Nítorí náà x wá dọ́gba sí 50 ìpele. Níhìn ni a máa gbé dánu dúró. Ìpàdé tún di ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ká fi re pàdé. Ó dìgbà.